tèmi ní Ṣọlá Ọbálẹ́yẹ, Provost St. Paul's Cathedral Ìgbórè Abẹ́òkúta ní abẹ́ Anglican Diocese ti Ẹ̀gbá West. Bí ẹ ti ń gbọ́ wa tẹ̀sí ń wò wá, Ọlọ́run yóò sọ yín di alábùkún fún. Ẹ jẹ́ ká gbàdúrà. Olúwa, mo gbàdúrà fún gbogbo àwọn tí ó ń wo ètò yìí lónìí tí ó sì ń gbọ́ wa. Jọ̀wọ́ fi ayé wọn ṣe ìyanu. Ìyanu tí ọ̀rọ̀ ayé rẹ̀ ń béèrè nínú ètò yìí lónìí lórúkọ Jésù kó tó ọ lọ́wọ́. Olúwa, láti inú ọ̀rọ̀ rẹ jọ̀wọ́ mí sí wa kí ògo kó sì jẹ́ tirẹ̀ lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Mo ń kà fún wa láti ìrere Jòhánù orí 2 ẹsẹ̀ 1 dé ẹsẹ̀ 3. Ní ìjọ́ kẹta a sì ń ṣe ìgbéyàwó kan ní Kánà ti Gálílì. Ìyá Jésù sì ń bẹ níbẹ̀. A sì pe Jésù àti àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ pẹ̀lú sí ibi ìgbéyàwó. Nígbà tí wáìnì sì tán, ìyá Jésù wí fún wọn pé wọn kò ní wáìnì. Hallelujah. Ní ibi tí a kà yìí, a rí pé iṣẹ́ ìyanu àkọ́kọ́ tí Jésù ṣe, ìlú yìí ló ti ṣe, ìlú tá a pè ní Kánà ti Gálílì. Ìlú náà di bí mo ti ń bá yín sọ̀rọ̀ lónìí, ohun tó pọ̀ jù ní ìlú yìí ni wáìnì. Mo ti lọ síbẹ̀ lẹ́ẹ̀mejì rí pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run. Wáìnì níbi gbogbo. Iṣẹ́ ìyanu tí Jésù ṣe nígbà náà, tí ó sọ omi di ọtí wáìnì, iṣẹ́ ìyanu náà ó wà títí. Òun la fi mọ ìlú yìí di bí mo ti ń sọ. Òun ni ọrọ̀ ajé ìlú yìí that is contributing to that small town's economy till tomorrow. Now, ohun àkọ́kọ́ tí mo fẹ́ ká rí ní ibi tá a kà yìí ni wípé ọkọ àti ìyàwó yìí ṣe ìgbéyàwó ní àsìkò tí ó yẹ wọ́n sí. Wọ́n ní tí ọmọdé bá tó lọ́kọ ká fún lọ́kọ, bí ọmọdé bá tó ládàá ká fún ní àdá. Kí ni ìtumọ̀ eléyìí? Ọkọ àti ìyàwó tó ṣe ìgbéyàwó ní Kánà àti Gálílì yìí, ní àsìkò tó ń ṣe ìgbéyàwó náà, ó jẹ́ àsìkò tó ṣe pé ẹ̀tọ́ wọn ní abẹ́ ọ̀run Ọlọ́run jẹ́ kó tẹ̀ wọ́n lọ́wọ́. Nígbà tí mo ń ka ibi yìí, ohun tí mo rí níbẹ̀ ni wípé bí ọmọdé bá tó lọ́kọ ká fún lọ́kọ, tó bá tó ládàá ká fún ládàá. Àwọn ọkùnrin àti obìnrin yìí, àwọn òbí wọn lọ́nà méjèèjì, àwọn ará àdúgbò, àwọn ọ̀rẹ́, ojúlùmọ̀, ará àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, wọ́n sowọ́pọ̀ torí pé ìgbéyàwó kò ṣeé dá ṣe. Wọ́n sì rí pé wọ́n di lọ́kọláya. Ohun tí ẹ̀mí fi hàn mí láàrin ibi yìí ni wípé ohun gbogbo tí ó jẹ́ ẹ̀tọ́ rẹ lábẹ́ ọ̀run, Ọlọ́run yóò gbà lé ọ lọ́wọ́ lóṣù. All that you are due for under God in this month, this week, this day, they will locate you. You will receive them. Nínú oṣù yìí, oṣù kẹwàá yìí, ní inú èyí tó kù ọdún yìí, lọ́jọ́ òní àti ní ọ̀sẹ̀ yìí, gbogbo ohun tí ó jẹ́ ẹ̀tọ́ rẹ ní inú Ọlọ́run, Olúwa yóò jẹ́ kó farahàn. Mo fẹ́ kó ṣàmì dáadáa. Mo ní Olúwa yóò jẹ́ kó farahàn. Ìkejì ni wípé tí ó bá ní ibi tí ẹ̀tọ́ rẹ gbogbo tó há sí, all your dues, all your rights in your place of work, in this city, under God, under this heaven, whatever represents your rights and dues, God will make them to be released, and they shall be released unto you. Ohun gbogbo tó jẹ́ ẹ̀tọ́ rẹ lábẹ́ Ọlọ́run, lábẹ́ ọ̀run yìí, nínú oṣù òmìnira yìí, Ọlọ́run yóò bá ọ gbà á, yóò sì gbélé ọ lọ́wọ́. Bí èṣù fẹ́, bí èṣù kọ̀, ẹ̀tọ́ rẹ lábẹ́ Ọlọ́run yóò gbà á, yóò sì gbélé ọ lọ́wọ́. Ohun kẹta tí mo rí níbi tí a kà yìí ni wípé
ní ẹsẹ̀ kejì àti ẹsẹ̀ kẹta bíbélì ní ìyá Jésù àtàwọn ọmọ ẹ̀yìn Jésù á pè wọ́n síbi ìgbéyàwó náà. In all of life's journey, it is in your best interest to have Jesus by your side. Ó jẹ́ ohun àǹfààní fún ọ, ó jẹ́ ohun kò ṣeé má ní pé kó o ní Jésù nínú ayé rẹ. Ó jẹ́ ohun kò ṣeé má ní pé kó o ní Jésù ní ẹ̀gbẹ́ rẹ, nínú ìrìn àjò rẹ, nínú ìlàkọjá rẹ, nínú ìlàkàkà rẹ, nínú ìgbésẹ̀ tó ń kó fẹ́ gbé, ó yẹ kó o ní Jésù. Ọkọ àti ìyàwó tí wọ́n ń ṣe ní Kánà Gálílì ní ọjọ́ náà, Ọlọ́run máa yọ wọ́n o. Ọlọ́run ló máa sọ wípé kí wọ́n ti mọ̀ wípé ó yẹ kí àwọn pe Jésù síbi ìgbéyàwó náà. You need Jesus in the boat of your life. You need Jesus in the ship of your life. You need Jesus in your business. You need Jesus in your life's journey. You need Jesus in your endeavors, in your undertakings. As you take your steps, as you have those ideas, as you make your decisions, you need to be guided by the Spirit of Jesus. Nínú ohun gbogbo tó ń kó fẹ́ ṣe lóṣù yìí, lọ́sẹ̀ yìí, lọ́jọ́ òní yìí, ní ìtókù ọdún yìí, o nílò Jésù lẹ́gbẹ̀ẹ́ rẹ, nínú ọkàn rẹ, nínú ayé rẹ. O nílò pé kí Jésù kó máa bá ọ lọ nípasẹ̀ ẹ̀mí mímọ́ rẹ̀. Paríparí rẹ̀ ni wípé ní ọjọ́ kan ní ẹsẹ̀ kejì, ó ní a sì pè Jésù àtàwọn ọmọ rẹ̀ síbi ìgbéyàwó náà. Ní ọjọ́ kan wàá nílò Jésù. Ní àkótán, ilé ayé yìí kún fún oríṣiríṣi ewu àti jàǹbá. Ìdí rèé tó fi jẹ́ wípé o gbọ́dọ̀ pe Jésù sínú ayé rẹ kó o sì ní. Life is full of risks, full of dangers. Life is full of undesirable happenings. Àwọn ìṣẹ̀lẹ̀ téèyàn ò tiẹ̀ lérò, téèyàn ò gbàdúrà fún, ó máa ń ṣẹlẹ̀ nínú ayé. Ṣùgbọ́n tó o bá ní Jésù pẹ̀lú rẹ nínú ìrìn àjò rẹ, ojú kò ní tì ọ́. Mo fẹ́ kó o gba Jésù sínú ọkàn rẹ gẹ́gẹ́ bí Olúwa àti Olùgbàlà, kí o sì máa fi ayé rẹ sìn. Ọ̀rọ̀ Ọlọ́run àti ìlérí Ọlọ́run yóò sì wá sí ìmúṣẹ nínú ayé rẹ. Ẹ jẹ́ ká gbàdúrà. Ọlọ́run, mo gbàdúrà gbogbo àwọn tó ti gbọ́ tí wọ́n sì ń wo ètò yìí, mo gbàdúrà fún yín, ojú kò ní tì yín. Ní ọjọ́ ẹ̀yẹ rẹ, a ò ní dá yẹ̀yẹ́ rẹ sílẹ̀. Ní ọjọ́ ẹ̀yẹ rẹ, ayé ò ní sọ pé ó tán dì rẹ. Mo gbàdúrà fún ọ, gbogbo ìtìjú àti ẹ̀gàn tó ń kó lè wà nínú ayé rẹ, ẹ̀mí mímọ́ kó palẹ̀ wọn mọ́ lónìí. Mo wá gbàdúrà fún gbogbo ẹni tó ń ṣe àmì, ò ní ṣẹ̀ṣẹ̀ gbé, ò ní ṣìrìn, ò ní ṣi ọ̀rọ̀ sọ, ò ní ṣi òde já, ò ní ṣi ìṣísẹ̀ gbé. Ẹ̀mí Ọlọ́run yóò ṣamọ̀nà rẹ, ọgbọ́n Ọlọ́run yóò máa kọ́ ọ ní ibi gbogbo tí ò ń lọ lónìí, lọ́sẹ̀ yìí, ní oṣù yìí, ní ìtókù ọdún yìí. Ẹ̀mí mímọ́ Ọlọ́run yóò ṣamọ̀nà rẹ. Mo wá gbàdúrà, ààbò Ọlọ́run tó dájú yóò wà lórí rẹ. Ayé yìí kún fún wàhálà àti ìdààmú, ó kún fún ewu. Olúwa yóò gbà ọ́, Olúwa yóò ṣe aláàbò rẹ, Olúwa yóò jà fún ọ, Ọlọ́run yóò dúró tì ọ́, Ọlọ́run yóò mú ọwọ́ rẹ dání. Lórúkọ Jésù Kristi yóò sì máa darí rẹ. Mo gbàdúrà pé ibi gbogbo tí oore rẹ wà, lórúkọ Jésù, a ó fi oore wá ọ rí, a ó fi ohun rere wá ọ rí, a ó fi ìbùkún wá ọ rí, a ó fi ayọ̀ wá ọ rí, a ó fi àṣeyọrí wá ọ rí, a ó fi ìgbéga wá ọ rí, a ó fi ìtẹ̀síwájú wá ọ rí. Ọ̀nà rẹ yóò là, bẹ́ẹ̀ ni yóò rí, lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Mo fẹ́ kẹ́ tún darapọ̀ pẹ̀lú wa ní ìgbà mìíràn lórí ètò yìí, ohùn Ọlọ́run láti òkè wá, voice from above. Bí ẹ ti ń ṣe bẹ́ẹ̀, Ọlọ́run yóò bùkún fún yín. Amen.